tó sọ ohunkóhun ẹ jẹ́ ká jọ wo fọ́nrán tó ń fẹ́ fi hàn wáyé. As-salatu was-salamu ala rasulillah wa ala ahlihi wa ashabihi wa sallim taslima. Àkí ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa tí ẹ ń gbọ́ wa. Ẹlẹ́gbẹ́ wa bá ṣe sọ ìdí pàtàkì tá a ṣe wà ń bí lẹ́yìn òun náà ni wípé àwa padà wá sí ojú ọ̀nà ọ̀la ojú ọ̀nà tó yẹ kó òun nìkan nìyẹn fi lè rí ìyọ́nú Ọlọ́run bá lẹ́yìn tí ọba kú tán. Ajẹ́ Yorùbá kò wá túbọ̀ sí pé àwa fi ọba tó dá wa ká fílẹ̀ àwa máa jọ́sìn fún nǹkan ẹ̀mí àbí ká máa bọ̀ nǹkan ẹ̀mí tó yẹ pé nǹkan yẹn kọ́ ló dá wa òun kọ́ fúnlẹ̀ wọ́n dání. Ẹ̀rí láyé máa pa fún wa máa sọ fún wa wípé ẹbọ ṣíṣe òòṣà sísìn àṣà wa lẹ̀ Yorùbá ni ẹ mẹ́ta wọn ló ń wo wọn parọ́ fún wa ní o. Kí ló ń pè láṣà? Òun náà ní pátá fi máa ń dá àwọn ìran kan mọ̀ nílẹ̀ Yorùbá bí nínú àwọn àṣà wa òun ní kí ni o ká máa sọ èdè Yorùbá àṣà nìyẹn. Kò sọ́mọ Yorùbá kan tó máa rí àbíkọ́ṣe kí ni o kó lè sọ Yorùbá. Nínú àwọn àṣà wa òun ní kí a máa wọ aṣọ bí agbádá ká máa dé fìlà gọ̀bì fìlà méjì ajá àṣà wa nìyẹn. Kò síbi tó bá dé tó bá lọ́wọ́ Yorùbá tó bá sọ Yorùbá àbí tó wà gbàdé ọ̀pọ̀ ọmọ Yorùbá lélẹ́yìn. Àmọ́ òòṣà bíbọ kò ń ṣe àṣà wa ẹni tó bá ní àṣà wa lòòṣà bíbọ àábẹ̀ lọ́yẹ̀ pé wọ́n máa ń bọ àṣà wọ́n máa ń bọ òòṣà nílẹ̀ Ìgbò náà sílẹ̀ ọmọ Ìgbò náà ti wá di Yorùbá ni. Wọ́n máa ń bọ àṣà wọ́n máa ń bọ òòṣà nílẹ̀ aláìbọ̀ wá tẹ́lẹ̀ kálábì tó dé sọ́wọ́n lábọ́ náà ti wá di Yorùbá ni. Mélòó ó dàbí kíláàsì ó máa ń bọ òòṣà ń bẹ̀ sọ́wọ́n náà ti wá di Yorùbá ni. Tó bá jẹ́ pé òòṣà bíbọ la fi ń dá ọmọ Yorùbá mọ̀. Eléyìí tẹ́ lọ pé òòṣà bíbọ la fi ń dá ọmọ Yorùbá mọ̀ òòṣà ti kí ni o kò sí nínú àṣà wa lẹ̀ Yorùbá wọ́n fi parọ́ fún wa ni. Àwọn nǹkan tó wá fi wọ́n pọ̀ ṣàkíyèsí àṣà wa lápẹ̀jùwé orò tó bá ní wọ́n ṣe orò àwọn apá kan lẹ̀ Yorùbá lọ́ ṣe orò kó ṣe gbogbo Yorùbá. Kàwé sọ fún ọ tẹ́lẹ̀ pé lára àpẹta fi ń dá àṣà wọn nípa nǹkan tí gbogbo Yorùbá máa ń ṣe. Orò nísìnyí àwọn apá kan nílé níjẹ̀bú lọ́ máa ń ṣe orò. Agẹmọ ṣíṣe àwọn ìdílé kan níjẹ̀bú náà ṣe agẹmọ kó ṣe gbogbo Yorùbá. Eégún ìdílé kan ló máa ń gbé eégún kó ṣe gbogbo Yorùbá. Lọ́mọ fi wọ́n wípé àwọn ọkọ yẹn ṣe kí ni o kò kí ń ṣàṣà wa. Tọ́mọ sọ wípé ẹni tó kí ń bo orò ó sì máa ní pé torí èkì ń ṣòro ó ṣọmọ Yorùbá dáadáa. Irọ́ àwọn ẹni tó bá ọmọ Yorùbá sọ àìsàn pé òun ṣọmọ Yorùbá gidi tó ń pé kí ni o ò lè sọ Yorùbá. Ẹni tó bá bá wọn ṣọmọ àjọmọ